ẹni tí Olódùmarè ó gbé yóò kọ́kọ́ ṣe kíni, yóò kọ́kọ́ gbé ara rẹ̀. Ọ̀nà wo ni a lè gbà tí a lè gbé ara wa kí Olódùmarè ó tó gbé wá? Àwa oníṣẹ̀ṣe, ègbè tí ó lágbára jù òun ni kí a wà níṣọ̀kan, òun ni kí a wà nírẹ̀pọ̀, òun ni ó máa ṣe okùnfà ìlọsíwájú, bẹ́ẹ̀ ni òun ló máa gbé wa dé kòríta àṣeyọrí. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní àgbájọ ọwọ́ ni la fi ń sọ àyà, àjèjì ọwọ́ kan kì í dẹ́rù lórí láéláé. Àwọn àgbà náà ní a sọ wípé bí ọká bá síwájú tí paramọ́lẹ̀ bá tẹ̀lé tí òjò láńwọ́ rúru bọ̀ lẹ́yìn, a rí wípé àárín pọ̀ kò ní jẹ omi dùn níyà. Ó dọwọ́ wa o. Gómìnà ti ṣe tá a fẹ́, ó kù ìṣọ̀kan láàrin àwọn oníṣẹ̀ṣe láti mú ṣẹ̀ṣe tẹ̀síwájú. Kí ni àwọn àkósínú àti àwọn àǹfààní tí ó wà nínú kí á ní ṣọ̀kan? Ìbáraẹnisọ̀rọ̀ pọ̀ ṣe pàtàkì. Ìbáraẹnisọ̀rọ̀ pọ̀ àti ìgbọ́ra ẹni yé bẹ̀rẹ̀ láti inú ilé wa, nínú ìjọ wa, lágbègbè tá a wà àti àyíká tó fi dé ẹlẹ́kùnjẹkùn tó fi dé ìpínlẹ̀. Nígbà tí a bá ń bára wa sọ̀rọ̀ tí èdè wa yíra wa lórí tí ó ń dùn wá àti ohun tí ó jẹ wá lẹ́sẹ̀, dandan ni kí a rí ojútùú àti ọ̀nà àbáyọ. Ohun ẹlẹ́ẹ̀kejì, ohun rere ni ó ń mú kálukú, ṣùgbọ́n bí ohun rere ṣe ká tó dùn tó, ìpèníjà àti ohun rere wọ́n jọ ṣe kíni o, wọ́n jọ rìn pọ̀ ni. Ní ìgbà tí ìpèníjà bá wáyé, ohun tí a nílò òun ni kí a para wa lákèésí, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti máa ń sọ pé bí òní ṣe rí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo tí babaláwo fi ń dípa ọ̀rọ̀ ọ̀run. Lẹ́yìn àkíyèsí yìí, a nílò láti ṣe àdúrótì fúnra wa, ká sì gbárùkù tira wa láti gbogbo ti ohunkóhun tó jẹ́ ìpèníjà, yálà lórí ọrọ̀ ajé, ìtẹ̀síwájú ẹ̀sìn àti ìlera wa. A nílò ìṣọ̀kan, ìgbárùkùtì àti àdúrótì láti lè tẹ̀síwájú, láti lè borí gbogbo ìpèníjà tó bá fẹ́ ṣẹlẹ̀ sí wa ní àwùjọ ìṣẹ̀ṣe. Èyí tí ó sì kẹta, kí àwọn máa lọ lẹ́mọ́, kí a fi máa lọ láfẹ̀. Bí àpẹẹrẹ, onífá ni èmi, a ní olóògbò ní nílùú tí mo ti wá, alọ́lọ́sùn nílùú tí mo ti wá, a ní ọlọ́ya nílùú tí mo ti wá, a ní oníṣàngó nílùú tí mo ti wá. Orúkọ wo ló sọ gbogbo wa pọ̀ tí a fi ń jẹ́ olórìṣà? Ìṣẹ̀ṣe. Ìjọ yẹ kí á ní ìbáṣepọ̀ tó dánmọ́rán àbí kò yẹ? Ó yẹ kí ìbáṣepọ̀ tó dánmọ́rán kó wáyé láàrin wa. Nínú ìbáṣepọ̀ yìí, òun ni ìtẹ̀síwájú, òun ni ó túbọ̀ àárín àwọn oníṣẹ̀ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, ìṣọ̀kan ni la fi ṣe àkórí ìtọ́ni tòní. Àtẹlẹ́gún, àtọlórìṣà, àtọlọ́gùn, àtọlọ́sùn, àtẹlẹ́gbẹ́, àtọmọya, àtẹlẹ́lẹ̀, àtọlọ́gbòni. A ní láti ṣe ra wa lẹ́yọ̀ kan. Torí wọ́n ní bọ́jọ̀ bá pàkan ọ̀rẹ́, gbogbo wa kò lè jíjọ pa. Tí ẹnìkan nínú olórìṣà tó bá ní ìpèníjà, yálà ní apá ọ̀dọ̀ ìjọba, yálà ẹlẹ́sìnjẹsìn, yálà àdúrómọ́, gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ ní àwọn ìlú kan nílẹ̀ Yorùbá bí. Ẹ má jẹ́ kájẹ́ kó jẹ́ pé ogun yìí, ogun olórìṣà kan ni. Ẹ jẹ́ kájọ gbárùkù tira wa, ká lè borí àwọn ìpèníjà yìí, kí á má lọ ní ẹyọ kọ̀ọ̀kan. Olódùmarè ò ní yọ wá sọnù bí ọmọ wọ̀. Àwọn oníṣẹ̀ṣe gbogbo wa ni Olódùmarè ṣàdá, ṣùgbọ́n a ò lè wà ní ipò olórí lẹ́ẹ̀kan ṣoṣo. Bákan náà ni a ò lè wà ní ipò olórí nígbà kan náà.
ohun tí ó ṣe pàtàkì fún wa òun ni kí a gbárùkù ti àwọn tí Olódùmarè bá yàn fún wa gẹ́gẹ́ bí olórí. Àṣeyọrí kan la níyì tí àwọn àjọ aláràbà tí wọn ò bá dìde, kí àwọn ọ̀dọ́ tí wọ́n kóra wọn jọ lábẹ́ àwọn kan tí ń darí wọn, ó ṣeéṣe ká má wà ní àyè tá a wà lónìí. Àwọn tí olórí bá kàn, ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n. A ò mọ̀ bẹ́ẹ̀ ni ó kàn lọ́la, a ò mọ̀ bí wọ́n ni ó kàn lọ́la. Nínú ìgbárùkù tira ẹni, ìṣọ̀kan ni ó jáde ńlẹ̀, a ó ní lọ síwájú, bẹ́ẹ̀ náà ṣàṣeyọrí. Ẹ jẹ́ ká gbọ́ tí Ifá bá wa sọ nínú Olùmímọ́ Èjì Obìnrin. Ifá ní ẹ jẹ́ ká fi inú kọnú ká lè bà lọ́lá. Ẹ jẹ́ ká fi ìwà jọ wà, ká fi ìwà kó ìwà ká lè bà níyì. Ẹ jẹ́ ká tìdí mú gígùn kára ó lè bà rọ ni. Adúláwẹ̀ jẹ́rìndínlógún Olódù nígbà tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé. Olódùmarè ní tí wọ́n bá ti délé ayé kí wọ́n máa lọ ní tó lé ayé ṣe ni. Ṣùgbọ́n nígbà tí ẹ̀jẹ̀rìndínlógún Olódù tí wọ́n délé ayé tán, ohun tí ogbè bá ṣe tó bá kù díẹ̀ káàtó, ọ̀yẹ̀kú ò ní ṣàtúnṣe. Ohun tó ń bá débẹ̀, ohun tó bá wù lẹ́yìn ni ó ṣe. Ohun tí ìwòrí bá ṣe tí òbí bá débẹ̀, kò ní ṣàtúnṣe. Wọ́n yẹ sí káláṣekù, aláṣeyọrí ni a máa kí. Wọ́n wá ń ṣe lẹ́yìn ayé ọ̀wá arójú. Àmì wá kan Olódùmarè, ọwọ́ ránṣẹ́ sí wọn. Ó ní nígbà tí wọ́n lọ ní ojú ọ̀nà, ó fi àmì kan ránṣẹ́. Kí ni àmì náà? Àmì yìí ni ejò afàyàfà. Nígbà tí wọ́n rí ejò afàyàfà, gbogbo wọn pinnu láti pa ejò yìí. Nígbà tí wọ́n pa ejò, àkókò tí Olódùmarè dá láti bá wọn ní ìbásọ̀rọ̀ pọ̀, ọjọ́ ń lọ, wọ́n gbẹ́jọ́ yìí, wọ́n gbé ó di àgbàlá Olódùmarè. Nígbà tí wọ́n dé àgbàlá Olódùmarè, Olódùmarè bí wọ́n ó ní ṣe iṣẹ́ tí mo rán yín nílé ayé ni ẹ̀jẹ̀ ṣé bí mo rán yín pé kí ẹ máa lọ tún ayé ṣe ni. Ǹjẹ́ ẹ bá mi tàpàdé ní ojú ọ̀nà nígbà tẹ́ ń bọ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni Olódùmarè lọ́dà, wọ́n fún yín lákòókò díẹ̀. Ẹ mú àmìyàn kẹ́ ẹ pín láàrin ara yín, nígbà tí ẹ bá ṣe tán owó yọjú sí yín. Wọ́n mú ejò yìí, wọ́n gé sí ọ̀nà 16. Ẹni tí ó mú orí, ẹni tó mú àrín, ẹni tó mú irù tí ó jẹ́ àṣẹ òmù. Olódùmarè wá rí pé wọ́n ti ṣe tán. Olódùmarè padà wá. Ó ní bó lẹ ṣe ṣe ayé tí ayé òfin rójú, bó lẹ ṣe ṣe òde ìlú tó lè ìlú òfin dòrò. Kálukú bẹ̀rẹ̀ sí ní gbọ́wọ́lọ́wọ́. Ó ní ta ló lórí yín? Wọ́n láwọn ò lólórí, ó lè ṣe tẹ̀lé lólórí. Ó nílùú tó bá wà tí ọba lólórí dandan ni kí ìlú náà wọ́n tòrò. Ó túmọ̀ sí pé àìyàn olórí láàrin yín ó ní òde kí ẹ ṣe ní ayé rẹ̀. Ejò tí ẹ mú wá tán, báwo lẹ ṣe pín? Ẹni ó mú orí ọkọ̀ wájú Olódùmarè ní gbogbo ẹgbẹ́ kan. Àwọn tó kọ́ àárín Olódùmarè ní wọ́n bọ ẹgbẹ́ kan. Ẹni tó mú àṣẹ ẹrù Olódùmarè ní gbogbo ẹgbẹ́ kan. Olódùmarè ní àmì tó ń fi ránṣẹ́ yìí, àmì ìṣọ̀kan yìí ló ń fi ránṣẹ́ yìí. Nígbà tí ẹ pa ejò, ìfún mélòó lejò ní? Wọ́n ní fún ẹyọ kan. Olódùmarè ní ó wá di ògbóróró ikùn ejò inú babaláwo ní òní pé méjì. Ilé ayé tẹ̀ ń padà lọ lónìí, ẹ máa lọ fìṣọ̀kan gbáyé kẹ́ ẹ sì fi ìfọwọ́sowọ́pọ̀ ṣe ayé rẹ̀. Ẹni tó mọ́rí nínú nínú ọmọ jẹ́ olórí. Ẹni tí ìrúbọ́sí ọwọ́ rẹ̀ ló mọ̀ jẹ́ apàṣẹ. Bí ẹ sì máa lọ sí ilé ayé nìyẹn, gbogbo bí kìí tẹ́ ẹ bá dé, ẹ máa yan olórí, ẹ máa yan apàṣẹ, ẹ sì máa lọ sí ilé ayé rẹ̀. Tó àwọn oníṣẹ̀ṣe, àwọn tí orí bá ṣàdé ẹjá gbárùkù tì wọ́n, àwọn tí a jẹ́ olùjọ́sìn àti olùṣẹ̀sìn, ẹ jẹ́ kí àwọn náà ká gbé ìṣẹ̀ṣe wa lárugẹ. Olódùmarè ó ràn wá lọ́wọ́, Olódùmarè ó bá wa ṣe o. Àwọn ọ̀dọ́ tí a bá wọn tí ń ṣẹlẹ̀ yìí, àwọn àgbà wọn ti bá wa gbé débì kan. Ó kú ojúṣe fún àwọn ọ̀dọ́. Ní òní, ìṣẹ̀ṣe ti di àtẹ́wọ́gbà fún gbogbo ará ayé. Bí a ti ṣe ní Nàìjíríà lónìí, nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n ṣe káàkiri gbogbo òkè òkun. Ìfọwọ́sowọ́pọ̀ dọwọ́ yín o láti gbé ìṣẹ̀ṣe lárugẹ. Torí wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n,
ìlàfídá ilẹ̀ Ọ̀yọ́ kì í ṣe ilẹ̀ Ifẹ̀ nìkan. Ẹ jẹ́ ká ní àfojúsùn tó dáa fún ọjọ́ ọ̀la àṣẹṣe nípa ìrónilágbára. Ohun gbogbo kọ́ ni àríyá, ohun gbogbo kọ́ ni kájẹ kámu. Ìrónilágbára ṣe pàtàkì. Bákan náà ni kí á ní oríṣiríṣi ọgbọ́n àtinúdá tí àwọn olóyìnbó pè ní innovation ní àwọn àyíká tí a ti wá àti àwọn ẹsẹ̀ kúkú wa. Pàápàá jùlọ àwọn tí Olódùmarè bá ṣẹ́gi ọlà fún láwùjọ wa. Ẹ jẹ́ kí a fi ìmọ̀ ìgbàlódé ìmọ̀ òye kí a fi ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ láti gbé ìṣẹ̀ṣe lárugẹ. Olódùmarè ó tẹ̀ wá síwájú o. Èyí tí ó dàbí ìparí ẹ̀, ẹ jẹ́ ká mú ẹ̀gàn àti àtakò. Èmi jù ọ́, ìwọ ò jù mí. Kí ni ẹ̀kọ́ tó kọ́? Kí ni ìmọ̀ tó mọ̀? Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ láàrin wa. Nítorí pé àwòdì ọ̀sà tẹ̀lẹ́kàtò lónù wo ni gbogbo wa jọ ń ṣàwò. Ẹ jẹ́ ká sọ ẹ̀gàn wa, ẹ jẹ́ ká sọ di àkíyèsí, ká pàrọ̀ wa lákíyèsí ní bá a bá kù sí. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká sọ àtakò, ẹ jẹ́ ká sọ di àgbọ́yé tí olóyìnbó pè ní dialogue. Tí a bá ti ní àwọn nǹkan wọ̀nyí, dandan ni kí a tẹ̀síwájú, dandan ni kí a máa ní àṣeyọrí lórí gbogbo àdáwọlé wa. Olódùmarè ó bá wa ṣe o. Lẹ́ẹ̀kan sí i, mo kí kọmíṣánná wa nígbà tí a ṣe ọdún ikú ọba lóde Ọ̀yọ́, ó ṣèkúre fún yín. Lónìí náà ìpín yóò gbé yín dé ẹsẹ̀ òkè. Olódùmarè wọ́n gbé yín débi gíga. Ẹ ò tí ì hàn káyé, ẹ ó dẹni tí yóò hàn káyé. Ẹ sì àṣeyọrí ẹrù rẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Gómìnà wa onímọ̀ ẹ̀rọ òrìṣàṣẹ yìí, Omi Mákindé, àwọn ní òtùkọ̀ tó máa jẹ́ Ọ̀yọ́ lọ́wọ́. Ọkọ̀ tí wọ́n ń wà, èbúté àṣeyọrí ni wọ́n sọ̀rọ̀ sí o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o.